Adéníkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o, mo f'Olúwakẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Adéníkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o, mo f'Olúwakẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. 50 ọdún lórí òkè pẹ́, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ o, sì tún jọpẹ́ lọ. Big Mummy wa ló ń ṣọjọ́ bí lónìí o, Ògè Ayọ̀ dákun wá bá wa kí lórí tẹ̀rí Olúwa, ìyanu Olúwa tolúwa pè mí sí rẹ̀ fi jí mi lówùúrọ̀ tòní. Wọ́n ní Ògè Ayọ̀ ní ṣọjọ́ bí Big Mummy wa dákun wá bá wa kí o sì tún bá wa kí o. Ìyáàfin Ṣónúgà Adéníkẹ́ mo f'Olúwakẹ́ ni mo ń ké sí o. Òní lọ́jọ́ ìbí rẹ̀ mà ní dọ́jọ́ ẹkún fún ọ. Ó ti ṣọdún òní, ó tún ṣe mí sí lágbára dání wáyé. 50 ọdún tó wá pé lónìí o. Ó dúró fún òmìnira, ó wọnú òmìnira lágbára Ọlọ́run ọba. Ìjákulẹ̀ ó wá ní jẹ́ tirẹ̀, ọmọ aráyé ò ní rí ọgbẹ́dẹ láṣẹ Èdùmàrè. Ẹ̀rí Olúwa ní kí ọ pé òkú ọdún òkú yèédún. Ìyanu Olúwa ní sọ fún ọ wípé ọdún ayọ̀ ọdún dùnnú ló sì mọ̀ ṣe. Olúwa pè mí síre ní sọ fún ọ wípé ọdọọdún la ó máa rí ọ lálàáfíà ara. Wọ́n wá ní kí ọ bí ológun ẹrú, wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o, wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́, wọ́n ní bá ọ délé bàbá tó bí ọlọ́mọ ní Fìdítì nílùú Ọ̀yọ́. Ilé ọmọ ẹ̀rín ṣe bí ìjà tán, ìjà ò tán o, ìjà ò tán rárá. Ẹ̀rín lẹ́yìn máa ń lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Fìdítì ni ọ, ìlú ọ̀jọ̀gbọ́n, ìlú jagunjagun, ìlú akin, ìlú àwọn akọni tí ń gbógun mi kàlùkàlù lójú ogun. Ọ̀yọ́ ọmọ Láàfin Òjó pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà, ọmọ Àjogún yọkọ lẹ́nu, ọmọ títìrí méje là ń kọ́ ọmọ olúkú ewu. Ìlà tìrí lákó, ikọ̀ tìrí kọ́wọ́ wẹ̀jẹ̀, ìkọ́ kọ́kọ́ tìrí ó máa pẹ́kú. Wọ́n tìrí wọ́n pẹja, ọ̀ka bàbá tìrí ó kánú oko. Bọ́mọdé bàbá gbà jẹun, títìrí ni mò ń tìrí. Wọ́n ní ó tìrí látòkè kó má máa wo. Àjíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Pínísì lọmọ erin ti ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní ká rí ká ṣọpá, Ọ̀yọ́ ló ní ká gbẹ̀sẹ̀ kó wu ni. Níbi tí wọ́n ti ń pẹ́ kọ́ lọ́wọ́ gbọ̀ wọ́n. Kí wọ́n fàdà tiẹ̀ sílẹ̀ kó máa lọ. Ṣebí kó lè bá a dápọn, kó lè bá a jìjà ni. Kọ́mọ aládé lè rohùn mú jẹ ní wọ́n koríki lé bàbá tó bí ọlọ́mọ. Ìyáàfin Adéníkẹ́ mo f'Olúwakẹ́ aya Ṣónúgà. Ọmọ lọ́jọ́ ìbí òní, oríire àfire ni lọ́jọ́ gbogbo. Àlọ́ ti ṣọdún òní sẹ́, ó tún ṣe mí sí láṣẹ Èdùmàrè. 50 ọdún tó wá pé lónìí o. Ọdún òmìnira ló máa jẹ́ fún ọ. Òní ká gbogbo ṣọdún, òní fàìsàn ló gbà. Ọlọ́run ọba o, yóò túbọ̀ máa wà pẹ̀lú ọ. Ọmọ aráyé wọ́n ní ṣe ó ní pẹ̀lẹ́, ọmọ aráyé ò ní ṣe ó ní pẹ̀lẹ́ o. Ikú ló ń bẹ lóde aya fún ọ, àrùn ló ń bẹ lóde aya fún ọ. Òní tàràkà, òní tọrọ jẹ, òní tọrọ mu. Ọmọ aráyé ò ní tepo sọ́la rẹ. Iwájú ló pẹ̀bí tí ń rẹ́ sí, iwájú ló máa lọ onídèrò ẹ̀yìn. Ẹ̀rí Olúwa, ìyanu Olúwa, àtolúwa pè mí sí retí wá ní máa sọ fún ọ wí.